Igba owuro lawa, bàbá jẹ́ kale sọ ni. Jẹ́ kale sọ wá o, bàbá jẹ́ káyé wa. Tanana tan tan tana. Tanana. Anita, Igba owuro lawa o, bàbá jẹ́ kale sọ ni. Jẹ́ kale sọ wá o, bàbá jẹ́ káyé wa. Sọ pé Olúwa, jẹ́ kí alẹ́ san mí dòwúrọ̀. Olúwa, ó ní bí ìbẹ̀rẹ̀ mi bá kéré, òpin mi máa tóbi jọjọ. Ó ní èrò tó ní fún mi, èrò rere, èrò àlàáfíà ni, láti mú mi wá sí òpin tó tọ̀nà. Ọlọ́run ṣoore ayọ̀ fún mi láyé kan tí mo wà yìí, kí n rówó ṣayé. Bẹ́ẹ̀ ni kí n rá àlàáfíà gbé ilé ayé, kí n má mọ ìyà, kí n má mọ òṣì, kí n má mọ ẹ̀ṣẹ̀. Ohun tẹ́gbẹ́ mi fi ìrọ̀rùn ṣe, kí n má ṣe pẹ̀lú ìnira. Kí n má mọ ìràwọ̀n, kí n má pawó sájẹ́jẹ́ àpò, kí n má mú bọ́, kí n má ní ìjákulẹ̀, kí ọ máa le kó má ba, kó má jẹ́ tèmi láyé. Bẹ́ẹ̀ ni, jẹ́ kí n rí owó gbé ohun rere ṣe láyé. Gbogbo tẹ́gbẹ́ mi ṣe tó ń rọ̀ wọ́n lọ́rùn, má jẹ́ ó ní mi lára. Ohun tẹ́gbẹ́ mi ṣe tó ń rọ̀ wọ́n lọ́rùn o, ẹlẹ́dàá mi o, má má jẹ́ kíte yóò nira. Ìwọ náà sọ bẹ́ẹ̀. Gbogbo tẹ́gbẹ́ mi ṣe tó ń rọ̀ wọ́n lọ́rùn o, Olúwa, ẹlẹ́dàá mi o, má má jẹ́ kíte mi yóò nira. Òrèrè tó yẹ ni ọmọ Ọlọ́run ṣètò, àtìrẹ gbogbo tí mo fẹ́, Olúwa wá ṣètò. Kọ́kọ́rọ́ ayọ̀ mi jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́, bàbá. Sọ pé Olúwa fi kọ́kọ́rọ́ ayọ̀ lé mi lọ́wọ́. Ìwọ lọba tó ń fún ni kọ́kọ́rọ́ ayọ̀ láyé. Ìwọ lọba tó ní kọ́kọ́rọ́ Dáfídì. Tó bá ti ṣí kùsẹ́ tó lè tì. Olúwa, gbogbo ilẹ̀kùn rere gbogbo tí ọ̀tá ti tì mọ́ mi, Olúwa fàánú ṣí. Ṣé báyìí? Olúwa fàánú ṣí. Fi kọ́kọ́rọ́ ayọ̀ lé mi lọ́wọ́. Kọ́kọ́rọ́ owó, kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn ọmọ rere, kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn àlàáfíà, kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn ọrọ̀ tabua, tó ṣílẹ̀kùn ẹ̀mí gígùn. Olúwa fi lé mi lọ́wọ́. Ènìyàn dá má fi lé ènìyàn lọ́wọ́. Tó bá fi lé wọn lọ́wọ́, wọ́n á dì sómi ìka níwọ̀n. Ènìyàn dá má fi ilé ènìyàn lọ́wọ́. Kọ́kọ́rọ́ ayọ̀ mi má fi ilé ènìyàn lọ́wọ́. Ènìyàn dá wọ́n lè sọ sómi. Olúwa, kọ́kọ́rọ́ ayọ̀ mi fi lé mi lọ́wọ́ lónìí. Ohun rere gbogbo tí o fi ń ṣayé, kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn ibẹ̀, Olúwa gbé lé mi lọ́wọ́. Fún mi ní agbára ọ̀rọ̀, agbára owó, agbára èèyàn mímọ́, agbára tí wọ́n fi ń lóyún tó ń rúre tó ń sọre, agbára tí wọ́n fi ń dán ọlọ́kọ láyé, agbára tí wọ́n fi ń dá láyé, agbára tí wọ́n fi ń débi gíga láyé, agbára tó rí èèyàn fi ń kọ̀kì láyé, agbára tí wọ́n fi ń dán olókìkí, tí wọ́n fi ń dá aláṣeyọrí láyé, agbára tí wọ́n fi ń bẹ́gbẹ́ pé tó ń tẹ́gbẹ́ tó ń jẹgbẹ́ lọ, tó ń rọwọ́ yọ láàrin ẹgbẹ́ láàrin ọgbà láàrin ẹgbẹ́, àárẹ̀ àti parí ẹni sókè lójijì. Olúwa jẹ́ wọnú ayé mi. Bá ṣe wíyẹ bó ṣe máa ṣẹ nìyẹn. Èmi àti ẹ máa gbé ayé ṣe rere lórúkọ Jésù. Inú ìwé àwọn aláṣeyọrí, Ọlọ́run kọ orúkọ èmi àti ẹ síbẹ̀ látòní lọ. Inú ìwé àwọn awáyé má ṣe rere, Ọlọ́run fọ orúkọ èmi àti ẹ yọ, àtorúkọ àwọn ọkọ wa, àtorúkọ àwọn ọmọ wa. Látòní lọ, a wọnú ẹgbẹ́ aláṣeyọrí lórúkọ Jésù. Àmín.